Assalamu alaikum wa rahmatullahi. Náà, ìbéèrè ni wípé ẹni tó dẹ́ wípé lápòjú oníṣì bóyá eégún ni wọ́n ń bọ ní ìlú wọn. So ó wá jẹ́ pé gẹ́gẹ́ bí kẹ́sí mo kọ́ kàwé nígbà yìí. So wọ́n tọ̀ kò bá wọn ṣe é kò ṣe ó jọ máa ń báyìí. So ó wá ní pé wọ́n fún òun ní àwọn kẹ̀kẹ́ pípọ̀ kẹ báyìí lọ lò. Òṣèlú tọ̀ ó wá lọ dáná ó gbà ó dáná. So irú kẹ̀yìn tí ó á kà fún pé ó ṣe ìṣọ́fún ẹ̀ bí. Nígbà tó gbà àbí wọ́n fún lájò àwọn tajẹ́ lọ́yà tí bá délé iṣẹ́ iṣẹ́ ayé ni o. Bàbá òbí wa ń sọ ni wọ́n sì ní àǹfààní òbí sí ẹgbà kankan onífẹ́ lò kankan tó lọ kọ́ọ̀tù tó bá wọn nìkan pàdé iṣẹ́ ayé lẹ̀ ṣe o káwọn fún ìfọ̀dé mọ́ wọ́n ní. Èèyàn ní àsìkò ẹ̀ ìjọba náà bá ní yóò jẹ téèyàn. Ikú náà là ń sá fún kí náà mọ́tò lẹ́sìn ká fi rẹ̀ fẹ́ ìsanwó ìlà kíkù ọ̀ṣọ́rọ̀ tó lè láàrin. So inshallah ìbéèrè yẹn ti yé wa. Ilé tí ó yẹ pé kò ṣe sì ń ṣe lábá lọ village and travel. Kwara North mo ti wá nígbà òté lára ẹgbẹ́ sọ gámà mi máa gbé omi wá wọ́n pè lómi wọ́n ti ṣàdúrà àwọn títí wọn omi tó máa rúbá wà pè ní èdè bàrúbá àwọn tí wọ́n máa ṣàdúrà ìbílẹ̀ wọn ẹ̀sìn wọ́n wà ní òun ní bíbà wọ́n wà ní omi ní bí tó bá sọ pé òní mú wọ́n máa wọ́n sí ẹ lára ni ọ̀ ìwọ ò sọ pé wọ́n á ṣàrà ilé ìtọ́ ìsìn wa. So ilé tó ń ṣe fún náà tó máa fún ẹ̀ lájò tí wọ́n gbà tí wọ́n lọ sọ́nù kí ló ṣẹlẹ̀ ìṣáàlá àti gbọ́ bèrè yẹn. So next question, next program. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Question mi fẹ́ bèrè nípa ohun tí o ṣe lè sọ ní Yorùbá. Kí ni ìdájọ́ fún false rape accusation nínú Islam? Now, false rape accusation. Nínú Shariah, wọ́n sọ pé wọ́n pa àwọn ọmọ yẹn kọ́ọ̀sì tó ní ẹni kọ́ọ̀sì làwọn àpè. So okay, kọ́ọ̀sì ṣé kọ́ọ̀sì náà ní. So either way àbí ẹlẹ́kẹ̀ta. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Béèrè mi lọ láì pé ju àwọn application tó máa so káwà tó gbajúmọ̀ dáadáa báyìí tó máa ń gbé dáadáa báyìí so mo ti wá come across sí I mean ti participate ń bẹ̀rẹ̀ so fortunately ìgbà tí mo débi tí màá ti máa verify àwọn táwọn àkànní kan kọ̀ọ̀kan so mo rí tán ní kọsíbẹ̀ pé ọjà tí mo ra yẹn pé kìkì tì mí ó dìgbà tí màá tó sanwó tán ní ìwà tí ì bá rówó san bí ẹni tí yẹ pé wọ́n fún ní pé kó máa sanwó ní monthly so weekly 7 days wọ́n fún ní ọdún mẹ́ta tí ò bá rówó san pé kó fi rówó san tí ò bá rówó san náà gbà yẹn pé ó ní láti dá kó yẹn padà fún àwọn káwọn wá gbà bọ́lá pé àwọn wá gbà yóò sanwó transport ẹgbẹ́ táwọn bá ná nígbà tí wọ́n sọ fún níbi ìkọ́bà owó padà àbí kó jẹ́ pé tí ò bá ti rówó san ìgbà tí wọ́n padà fẹ́ sanwó àwọn fi 10% lé owó tí ẹ kó san ní monthly or weekly so kẹ́kọ̀ọ́ ẹgbẹ́ láàrin ní pé kí ni ìdájọ́ àwọn. Thank you. So àwọn obìnrin wa inshallah ẹ lè fọ́ question yìí wá thank you mama fún ó ṣèkì láyé. Alhamdulillah. Ìbéèrè tẹ́ bẹ̀rẹ̀ nípa ní tó yáwó ní báńkì wọ́n fẹ́ kéèyàn bá wọn ṣe perfection document ní lands. Nínú hadithi Jabir ibn Abdillah radiyallahu anhuma ó ní la'ana Rasulullahi sallallahu alayhi wa sallam akila riba wa mukila wa katiba wa shahidai wa qala hum sawa. Ànábì sallallahu alayhi wa sallam la'ana ẹni tí ń jẹ wéèlì àtẹni tó fún àtẹni tó kọ́lẹ̀ àtàwọn ẹlẹ́rìí méjì. Ṣé owó tó ń yá lọ́dọ̀ báńkì yẹn kò ní jẹ́ nítorí yá ṣáájú kẹ́yìn tó bá perfect document? Ṣé owó tó yá kò tí ì rí yá ó dìgbà tẹ́ bá perfect document fún? bẹ́ẹ̀ni o tó bá ní relationship dáadáa pẹ̀lú wọn lè sọ sí ó túmọ̀ sí pé ẹni bá wọn involve nílẹ̀ torí pé ẹ̀yin fúnra ara yín lẹ jẹ́ kó rówó eléyìn yá
ẹni tó bá sì jẹ́ sábàbí tó fi ṣeéṣe ànábì kó wọn papọ̀ nínú Olúwa lánàá tẹmọ pé lè gbogbo bó tilẹ̀ wò kó kéré tó Islam ò sí lẹ́tọ̀ a gbọ́dọ̀ jìnnà sí báwọn náà bá ṣe lágbára mọ́ yàtọ̀ sí kejì tẹni wọ́n sọ nípa pé nìkan ti yáwó ó yá 25 million due to interest àbí devaluation of naira wọ́n lówó yẹn ti di 100 million kò sí nǹkan tó burú kẹrin lọ́wọ́ lọ́nà tí wọ́n fi erase gbogbo interest yẹn kó lórí ẹ̀ nítorí pé ẹ̀yin náà mọ̀ pé ọ̀nà àti jẹ́wọ́ àwọn èèyàn lọ́nà ìdáni báwọn 25 million ṣe 100 tẹ́yìn bá dúró tì wọ́n fi erase ẹ̀ tó ẹ́ kójú lówó owó nìkan lọ́sàn Allah ó san yín lẹ́san rẹ̀ tí wọ́n bá wá bùn yín lówó kan lórí iṣẹ́ tẹ̀sán kò sí tó burú mẹ́. ẹnìkan ní eléégún làwọn ti wá àbí kẹ́nìkan wá lé eléégún nílé eléégún yẹn wọ́n wá fún lóògùn kan ìsọ àjẹsára ọgbọ́dọ̀ gbà ọwá ní o ti gbà ọwá sọnù o ti dáràn torí pé nǹkan tá à ní lò a gbọ́dọ̀ gbà inú òjò kí wọ́n mọ̀ pé oyè gbarú ẹ̀ òun ní fi mí lọ ní ọ̀la tó ń torí ẹ̀ ní Yorùbá level wọ́n gbarú ẹ̀ wọ́n àlọ́ máa lénu lẹ́yìn wọ́n máa lénu wọn láyà tẹ̀wọ̀n kí tó bá láyà ni wọ́n sọ pé mùsùlùmí lèmi kò sí tí mo fẹ́ fi ájò tẹ̀ fún mi yẹn ṣe nítorí pé mùsùlùmí lèmi Islam ò gbà wọlé sàhábì kan anabi sallallahu alaihi wasallam fọwọ́ sí apá rẹ̀ báyìí wọ́n wá rí ìfúnpá mbẹ́ anabi sallallahu alaihi wasallam sọ pé kí n lélẹ́yìí ó ní máa ń ràn yàn lọ́wọ́ anabi ní jádàánù òní ìsàlékùn kankan fún ọ̀dọ̀ lẹ́lọ kó sì lọ́mọ tó bá ṣẹ́kù lára rẹ̀ tó bá fi kú òní sórí rẹ̀ láíláí sàhábì nù wọ́n ní tóògùn yẹn ìfúnpá wọn tí máa ń bẹ lára rẹ̀ tó bá fi kò ní sórí rẹ̀ láíláí ìwọ sì ti gbádùn mi àdó ń bẹ́ ń pọ̀ ẹ̀ lómi fùfú lọ́yẹ ká máa jẹ àdó ní bẹ́ ń pọ̀ jẹ ẹ sì rí pé àwọn nǹkan yẹn kò pé ká pẹ́ láyé jù gbàtà bù lọ so yóò tún wá jẹ́ sábàbí aburú lọ́la gbẹ̀ndà òkè yà wọ́n ní tí wọ́n bá fẹ́ sun ìfipá báyàn lò tí wọ́n bá fi kàyàn kí ni ìdájọ́ rẹ̀ nínú òfin ṣẹ̀ríà nínú òfin ṣẹ̀ríà tí wọ́n bá fi ẹ̀sùn pé ìwọ ò fipá bọ́n lò tí wọ́n bá fi kàyàn yóò lọ mẹ́lẹ́rìí mẹ́rin wá tí ò bá rí ẹlẹ́rìí mẹ́rin mú wá yóò jẹgba 80 a ò sì ní gba ẹ̀rí rẹ̀ mọ́ láéláé wala taqbalu lahum shahadatan abada tẹ́lẹ̀ lófin ti ṣẹ̀ríà sòsẹ́ mọ̀ kí tẹ̀yìn bá jẹgba 80 abẹ́nìkan jẹ lójú èèyàn ẹni tí ó parọ́ ọrú rẹ̀ máyà lọ́la ńkọ́ yóò ronú ọ̀dọ̀ àwọn ẹlẹ́rìí mẹ́rin òfin ṣẹ̀ríà sọ pé a gbọ́ ní tí wọ́n fẹ́ sọ kìí ṣe láyè kan náà ẹnìkan sọ pé ìgbà tó fanfakúfà ó yẹ ìwù mọ́ lọ́rùn ni ẹnìkan ní kò yẹ ìwù mọ́ lọ́rùn ọgbọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni sẹ́wọ̀n kọ́rọ̀ ẹ ti takura gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀jẹ̀gba 80 so torí ẹ̀ tí wọ́n bá apply ṣẹ̀ríà àwùjọ da ẹgbà 80 níjò láti jẹgba kẹ́yìn wọ́n ní easy buy wọ́n lá máa sanwó díẹ̀díẹ̀ àmọ́ tá a bá ti kùnà láti sanwó àwọn fi yé wa pé ń tá a rà kò tí ì di tiwa ọ̀tọ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà wọ́n ń pe kíní kan ní bay'u taqsir nínú ṣẹ̀ríà wọ́n náà ní pé mo rajà àmọ́ màá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀ òfin ṣẹ̀ríà sọ pé tẹ́ ẹ bá ti gbà láti tà fún un lórí pé màá máa sanwó díẹ̀díẹ̀ immediately tá a bá ti jọ agree lórí price tá a ti sign contract nǹkan ẹ̀ ti di tèmi ẹ lẹ́tọ̀ láti wá gba nǹkan padà mọ́ nǹkan ẹyọ kan tẹ́lẹ̀ máa sìn mí lọ́la òǹlọ́wọ́ yín
àmọ́ pé wàá padà wá pé fẹ́ gbá kíni ìgbà tó kàn tí yín náà balẹ̀ wípé báyà mo lè sanwó àbí n lè sanwó ìsìláàmù gbà wípé kẹ́ ẹ gba nǹkan kan tí ó fi dúró bí kọjá pọ̀ lọ gbéwèé lé wa ìwé ilẹ̀ sọ̀rọ̀ kí tí ọba ti sanwó àpadà sílé ẹjọ́ ilé ẹjọ́ talẹ̀ wọ́n fẹ́ mi balance òun náà gba owó rẹ̀ tó bá kù tó a mọ̀ pé mo rajà ní ìsìn ẹ̀yin ti gbowó ẹ ti gbowó ẹ ti gbowó ẹ wá ní ilé sanwó tó kù mà ẹ tún wá gba machine dì mí ẹ gba fóònù lọ́wọ́ mi eléyìí wọ́n ń pè ní aklo amuwali nasi bil batil ká máa jẹ́wọ́ àwọn èèyàn lọ́nà tí ọ̀tọ̀ ni Ṣẹ̀ríà ò faramọ́ torí de eléyìí báyìí gbogbo orí ìta ń ṣe láwùjọ àṣẹwọn kẹ́ni tó fẹ́ tajà ọjà ló ń fẹ́ tà kí lọ́kàn pẹ̀lú Ṣẹ̀ríà ẹ̀yin ní mùsùlùmí lẹ́yìn béèrè pé sọ bófin Ṣẹ̀ríà mọ́ àbí ọba òfin Ṣẹ̀ríà mọ́ ọ̀tọ̀ in tó ti ra easy buy immediately tó ti ra lábẹ́ òfin Ṣẹ̀ríà ó ti di tiẹ̀ owó ni ọjẹ wọn níjọ́ tó bá ti rówó san wọn lẹ́tọ̀ọ́ láti gbé ọ lọ sí kóòtù kí kóòtù kó túláàsì rẹ̀ kó sanwó wọn tó kù àmọ́ pé a lè ṣíìsì ẹ̀ owó tẹ́tí wá gbà ṣáájú ńkọ́ nígbà tí èsì pé ẹ̀yá mi lò ipò owó ètò ẹ̀yá mi lò nu ẹ tí wọ́n sọ pé ọ̀dà tí ọba ṣẹlẹ̀ pé ìrówó san tẹ bá tún padà tún dá nǹkan yẹn padà fún mi owó yẹn ó tún léye báyìí rí báyìí kò gbọ́dọ̀ lé nítorí pé kullu qardin jarra naf'an fahuwa riba gbogbo owó tá a yá tàtàtàrà rẹ̀ gba ilé kan àǹfààní kan rìbá ni tó bá yẹ pé wọ́n ń ta handset ní orí igbá ní 1 million naira tí mo bá lówó tí ń san lẹ́ẹ̀kan náà wọ́n á sọ pé torí pé lówó tí ń san lẹ́ẹ̀kan náà 2 million torí pé màá máa san díẹ̀díẹ̀ Ṣẹ̀ríà ò bínú sí eléyìí náà ń pè ní bay'u taqsit lópin ìgbà tó bá jẹ́ pé wọn ò sọ pé tásìkò kan bá tó yẹ kí n sanwó tí n bá sanwó tó sùnyún owó yẹn ó tún léye báyìí tó bá sọ pé ó tún léye báyìí eléyìí lọ́sẹ̀sẹ̀ di rìbá sẹ́yìn ọmọ pé ńgbà tó ń ta handset yẹn ní 1 million èmi ò ní 1 million tí ń fi rà ọlá pé wọ́n sọ pé ńgbà tí ń lówó 2 million ní rà ló fún èmi náà láǹfààní àti lè ní wọ́n ràn mí lọ́wọ́ àbí wọ́n ràn mí lọ́wọ́ wọ́n ràn mí lọ́wọ́ àmọ́ níjọ́ tó máa ti sọ pé torí ìdílé àwọn tó fi 100,000 kún 100,000 yẹn di rìbá eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Jazakumullahu khairan. Àwọn obìnrin ti sẹ́ẹ̀kì question tí wọ́n ṣe dédé kẹ̀sì. Wọ́n ní, is it permissible to raise funds to do sadaqah for the dead ones? Or rather, what is the ruling on that? Jazakumullahu khairan. For example, digging well with a fundraising money. Alhamdulillah, kò sí nǹkan tó burú káwa tá a wà láyé ká sí nǹkan kan fẹ́ni tó kú waqfan ẹni tó ti kú yìí o a sí nǹkan yìí fún abùn Allah káǹfààní rẹ̀ ọmọ jẹ́ tẹni tó kú kò sí nǹkan tó burú mbẹ individually a lè ṣe èèyàn lè lọ gbẹ́ kànga nísì kí èèyàn sọ pé mo gun ẹni tó ti kú yìí ní ládàá gbogbo tí máa ń bẹ ń di kànga yìí títí láéláé waqfun èmi ọ̀dọ́wò yẹn ni wọ́n á pa àwọn èèyàn wọ́n pe àwọn èèyàn ẹ dákun ẹ jẹ́ ká dáwó ká fi ṣe waqf ǹjẹ́ ìwé nù èsì ká fi ṣe sàrà àfọkù ẹ jẹ́ ká dáwó ká fi láǹfààní àti ṣe waqf fọkù yìí tí wọ́n máa wúlò fún lẹ́yìn ikú rẹ̀ so àwa dáwó yẹn àwa rí i pé owó yẹn ó tó gbẹ́ bọ́ọ̀s tọ́pọ̀ àgbẹ̀ ó tó kọ́ mọ́ṣáláṣí akọ àwọn àni gbogbo ẹ̀ àṣẹ waqfun lillah kí ládàrí ọlọ́mọ bá ẹni tó ti kú kò sí tó burú mẹ́. Inshallah, we are coming to the end of the program. Before that, we call on our chairman for his brief remarks to thank the lecturer, Dr. Ibrahim Tawfiq, for the chairman. Chairman of the Ramadan committee is also prepared.